wà á máa sọ fún rẹ̀ gbọ́n tó wà tó máa mọ́kàn rẹ̀ lé. Ìgbà kan ni wọ́n bí mi náà, ìgbà kan ni mo dàbí ìbọ̀kọ́ yìí, ìgbà kan ni ohun tó wà nínú ayé mi ìgbà kan ló débẹ̀, ìgbà kan náà ló máa kó o, wọ́n àṣì máa mọ́kàn mi yẹn, ìgbà kan ló máa kó o. Wọ́n lè wà lálẹ́ ìbímọ lónìí ṣùgbọ́n bàdìtẹ́ tó bá fi máa dọ̀la máa dọ̀ lọ́mọ. Ìwọ fúnra ẹ̀ á máa fi ìgbàgbọ́ tu rẹ̀ nú. Ẹ lè bú mi lónìí wípé mò ń wọṣọ àdúrà kan ṣùgbọ́n bàdìtẹ́ tó bá máa dọ̀la máa ra aṣọ àdúrà fún yín. Hello? Wàá máa sọ fúnra ẹ̀ gbogbo náà fi ẹ́ ṣe yẹ̀yẹ́ yẹn. Ẹ lè fi mí ṣe yẹ̀yẹ́ lónìí ìgbà kan ni ṣùgbọ́n bàdìtẹ́ tó bá fi máa dọ̀la máa wà nínú ilé ara mi. Ṣé ìgbàgbọ́ ṣé ẹ mọ ìgbàgbọ́ yẹn ṣó ń yé yín ṣá? Olúkúlùkù làkókò wà fún. Sórí ìgbà tó wà yìí ò ní bá kú.